Àrẹ̀mú yín ló tún dé, ẹwà èdè ló ń ṣàn. Bá a bá rán ọmọ níṣẹ́ ká fún un ní gbèdéke ìgbà, ẹ fi ilẹ̀ kó múṣe. Ìgbín tẹnu mọ́gi gùn, iṣu àtẹnumọ́ kì í jóná. Àtẹnumọ́rọ̀ ò jẹ́ bí ó tán. Àbójútó iṣẹ́ kọ́ngilá ṣe pàtàkì. Ìtójúbọ̀ ó yẹ wà lóṣùwọ̀n. Ẹran ò dára lórí ìso torí bó pẹ́ á gba kámú, bẹ́ẹ̀ ni kò ní lè rìn sí iwájú kọjá ibi okùn rẹ̀ gùn mọ́. Bí ọkọ̀ àjàpá orí odó. Ọmọdé ni ìgbà wo gan lẹ fẹ́ ó dán wò. Bọ́mọdé bá ṣáà tó lọ́kọ́ ẹ fún láàyè, kó má ṣáà ti dáwà ọ̀rọ̀ ìlú sákátá tí ẹnìkan jẹgúdújẹrá ò lérè. Ojú ọjọ́ pafírí ni irú wọn ń sá lọ sókèèrè. Àwòdì jẹun èpè sanra, bí wọ́n bá tún léṣe kò bá lérè. Ta ló kúkú mọ̀ pé àrùn kárí ayé ń bọ̀ wá tí ò ní sẹ́ni nínú wọn tó máa lè forí lókèèrè. Gbogbo ọ̀rọ̀ ìlú wa náà ti fọ́n sókèèrè sọ́dọ̀ àwọn tán ni wọ́n jẹun tán láwo, ṣùgbọ́n táwọn náà wọ́n tún gbọ́wọ́ sáwo. Ojú kòkòrò wọn náà ò sí lọ́tí. Abẹ́ ìbọra wa náà ti ń yangan, bẹ́ẹ̀ wọn ò fẹ́ rí wa lọ́ọ̀dẹ̀. Wọ́n fi mọ́ wá jòbí papọ̀, bẹ́ẹ̀ sì lèrìgì wọ́n ń pariwo ọlọ létí olóúnjẹ, ṣùgbọ́n tèbí ń pa ẹni bá wà lódò tára rẹ̀ dápá tó funfun kanlẹ̀ bí ẹni ọyẹ́ gbé lọ, ẹ bọra orí igi. Ẹnu gbẹ ó sì jókòó ní ibòji igi ọsàn, ṣiṣẹ́ làágùn bọ̀yọ̀ lóòrùn. Ọ̀lẹ ò lè gbéra mú gígùn, àmọ́ ó lè fomi ọsàn inú ìgò rẹ̀ ń gbẹ. Ọdún yípo ó ń retí àyípadà ọrọ̀ ajé. Ẹbí léèrè ibi ó gbin igi rẹ̀ sí, bóyá ó tiẹ̀ padà bẹ́ẹ̀ wò lọ bómi sí. Àtúbọ̀tán ò dáàyàn mọ̀, ojú ọ̀lẹ làgbàdo tí ń gbó. Ẹ̀yìn adìyẹ nìlú wọn fẹ́ kà, wọ́n á sì máa fara ní obí ẹyọ kan ṣoṣo. Bó pẹ́ bóyá ọ̀run á wà láàárù, wọn á máa bínú bóyá láìlérè. Ọ̀kan làwọn ò ẹ fàyè gbà wọ́n ò ẹ rọ̀gbọ̀n fún tiwọn. Àwọn ọ̀dọ́ lákìtìyàn tó yááyì, ẹ má tún pẹ̀ka kékeré ìrókò nítorí ìfòyà ẹbọ kàǹkà. Owó ìlú tẹ́ ń fẹ̀yìn rù tó ṣe é, ìpèsè gbogbo ohun amáyédẹrùn. Kíṣẹ́ ọpọlọ yípọ̀ mọ́tọwọ́, kákòótó ìdàgbàsókè máa yí lọ ní mẹ́lọ́mẹ́lọ́. Ẹ̀rí ìbí oore ọ̀fẹ́ Sáàṣì Àtinúkẹ́ ló ní kẹ́ ṣàtàtà. Ẹ ṣé, a kú ọdún òní o, ẹ̀yin bàbá wa. Iṣẹ́ yóò ní jóná o, ẹ kú akitiyan lórí wa. A ṣe é ṣe o. Ó dàbọ̀.